Apata Uyes Entertainment TV, your #1 birthday arena. Mary, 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 oh, mà kú ọdún arẹwà. Arẹwà ọmọ yàjọ̀wọ́, ó kú ọdún o. Ọ̀nì ire, aláyé ire, orí ìwà ire. Àpáta pàrọ̀ ewì dé ọmọ àríyìn ní ìjà tèmíràn kó torí yìnyín ní kẹ́ni ó tèmí ní bàbá mi ń pè mí o. Ó yá nílé arẹwà, olóríire ọmọ, ó tutù bí ẹja omi. Mi ní jọjọ tó rẹwà bí èmi bí n bá ní kí n fi ọwọ́ kìn àfiwé ẹ̀yẹ oko lásán ni torí arẹwà ńlá ló jẹ́ láàrin ẹ̀dá ènìyàn. tọ́mi yé pé olúbẹ̀s ló ní kí ọ olówó oríire ọkọ rẹ ayò rẹ ó dá mi lójú sáká ẹ̀yin méjèèjì máa bára yín kalẹ̀ ọ̀dàdà mọ́dàrú olójú pọ́pọ́ mọ́yọ̀kọ́ òní túlé yín ká olúbẹ̀s ní kí n máa kí ọ kí n máa kì ọ kí n kì ọ délé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ àbáwọ ìwọ ni mò ń kó bẹ̀rẹ̀ fún. Ọmọ yàjọ̀wọ́ Mary mọ́ fẹ́mi yéké ayétòrò Èkìtì ní délé bàbá tó bí ọlọ́mọ. Mo kí ọ dáadáa Mary mọ́ fẹ́mi ó yẹ járe lé bàbá rẹ̀. Ìwọ lọmọ ayé kù mọ́, ọmọ alẹ́dìn, ọmọ amorú sọ̀sọ̀ọ̀sọ̀, ọmọ olóró ìjìnlẹ̀, ọmọ aláyẹ̀dún pàtàkì ọ̀nà ìjẹ́rò, àyẹ̀dún nígbànà, kí jẹ́mi yé mo kọ àbárẹ̀, ọmọ eléokòrò, ọmọ eruku yọyọ ọ̀nà ọbẹ̀, ọmọ ọwọ́ ọmọ ẹkùn, ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀kọ́ ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀, ńlẹ́ ọmọ ayétòrò Èkìtì, ọlọ́jọ́ ìdíjẹ́ ìdálé, ó ti sọdún èyí náà wá sèmí ìsì, èèyàn tó bá ní kó mọ́ sàmọ́dún ẹ̀yà kàlà ni ó mọ̀ sìnkú wọn gbogbo ìran ẹ̀dá tó bá ní òní rìn jìnnà. Níbi olórí tí ń gbórí níbi alámọ̀ tí ń dámọ̀ ó bá wọn débẹ̀ ó dóríire oríire ò ní burú ò ní fẹ̀sùn lògbà ó dẹ̀yìn oṣù tó ká tó gbọ́ pọ̀ ẹ̀dán jẹ́jẹ́ lọ́kàn ń gbó ilẹ̀ òkè ń rọ̀rùn ò ní kú kékeré ò ní ya wèrè lágbà. Ayẹyẹ rẹ ò ní di yẹ̀yẹ́ lágbára Ọlọ́run yíyẹ ní yẹyẹlé ayẹ ọkàlẹ́ rírọ̀ ní ràdàbà lọ́rùn àrọ̀ Ọlọ́run gbẹdẹmukẹ níre là ń sọ̀rọ̀ àtàrẹ tẹrú tọmọ yóò máa sọ tìyẹ níre òrékelẹ́wà awẹ́lẹ́wà ojú òní tìyọ́ torí ojú kò kí ti náà lẹ́ òní tẹ́jú lẹ̀ mọ́lẹ̀ ọmọ yàjọ̀wọ́ Mary ó kú ọdún àṣeyí ṣàmọ́dún àṣàmọ́dún ṣẹ̀mí happy birthday to you na and I wish you long life and prosperity bóyin bá ṣe tán oyin á padà sínú kókó ogi bá fẹ̀rẹ̀ bọ̀jọ̀ bá ṣe tán á padà sínú sàárẹ̀ tó kọ́lé sí àpáta ewì mo ṣe tán mo rè bí aforí mi sọlẹ̀ sí níbi ojúmọ́ tí mọ́ ká gbogbo lẹ̀kílẹ̀. Thank you for watching our video and follow us on Instagram, Twitter and Facebook at Apata Ewi. Please don't forget to subscribe to our YouTube channel for more videos. We love you.